Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Admonition Islamic Center invites you to our monthly lecture. Theme: Good health like no second. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى محمد كما صليت على إبراهيم وعلى إبراهيم. بارك على محمد وعلى محمد كما باركت على إبراهيم وعلى إبراهيم في العالمين إنك حميد مجيد. I will be speaking in two languages. Actually, I would have preferred speaking in Yoruba language. But Brother Lukman told me this activity, which is Dawah effort, reaches the world. And if you want to reach the world, you must speak the language of the world, as it is dominant today. Perhaps Yoruba language will be dominant tomorrow, and perhaps just like it was in the past, that Arabic was dominant and ruling the world, will resurface and will re-rule in the Arabic language. But today, the predominant and the dominant languages, like the dominant orders in all affairs of our life, is the Western language. So please bear with us when we are mixing the languages. But please, I will more of Yoruba because I'm speaking with my people here now, and may Allah guide us and make it a benefit to all of us. First of all, seek Allah's protection and refuge from Shaitan, their cost, and we ask Him to enable us to pass through this life sojourn in all engagements, by His mercy because He is the merciful, most merciful, by His clemency because He is the most compassionate. So we ask Allah to bless Muhammad sallallahu alaihi wasallam and his household as He blessed Nabi Ibrahim and his household, and we ask Allah to bless Muhammad sallallahu alaihi wasallam and his household as He has already blessed him. God is all over the world now. When He did not do any public relations or publicity or corporate affairs, programs, He didn't do any advertisement. Allah just gave him the assurance that He will make Islam prevail over all others, all other religions. And this thing, some of us that did communication begin to wonder how does it happen? And when you read the Quran, you understand why does it happen. And it will continue to happen that Muhammad sallallahu alaihi wasallam will be the prevailing name, and his faith and mission will be the prevailing mission and order, and his guidance will be the light that will extinguish the darkness that covers the world today. May Allah continue to bless him and bless his household and bless the companions and those who follow the companions and those who follow the companion and follow the followers of the companions until the day of judgment. Reason ni wípé ọ̀rọ̀ ìlera la sọ níbi ilé ni. Àkọ́kọ́ kí n má lọ gbàgbé Dr. Ariyadi òun ló inspire wa, just like the director said. And when it happened, it's just Allah subhanahu wa ta'ala ó máa ń mú àwọn èèyàn kan máa fi ṣe sign pé ká ilé bá fura. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn ó jẹ́ bí revelation látọ̀dọ̀ Ọlọ́run pé ká lè bá páyà Ọlọ́run, ká lè bá rántí rẹ̀, ká lè bá lè kíyèsára. So kí Ọlọ́run bá kó jọ ọba tó ṣe Dr. Ariyadi, Alhaji Ariyadi, because Alhaji to you doctor lọ. Me, I always tell my friends, some of you
don't place emphasis on these titles that these guys gave us. Yes, they just gave us. It's not important. You understand? But when you are called Al-Hajj, or you call Al-Ustaz fi Deen, or Al-Muallim fi Deen, àwọn title yóò dájú go professors yẹn lọ. May Allah continue to bless Ariadi. He's my brother long, and I thank Allah that he has grown and grown. And Allah has made him a sign as for today, a sign of being conscious of Allah's grace in our life. Wallahi tallahi. I spoke about him with my friend in Kano. He's a lecturer, and I was narrating what happened. Do you know what he said? He said, Ali Jazahul Ihsan illa al-Ihsan. Have you ever seen a situation where somebody will be good to Allah? Not to human beings alone now. Forget about human beings. When you are good to human beings and you are expecting human beings to be good back to you, you are just wasting your time. Yes, but be good to Allah, and Allah will never fail you to be good to you back. He said he has just received the reward of goodness. He has contributed immensely, enlightening people about Islam and all that. And we continue to benefit from his living. And we must continue to benefit from his health of mind. And that is why Allah has solved the problem, which is beyond anybody's imagination. May Allah continue to bless you and bless your household. May Allah continue to bless all of us with good health. Guy mo sọ lẹ́ẹ̀kan mo ní mo máa dúró máa jókòó ọ̀rọ̀ ìlera òun ni mo bá débẹ̀ o ọ̀rọ̀ ìlera 2009 I was in my office in Abeokuta. I just noticed that when I wanted to trek, because I don't know, in fact it's my habit that I don't go in cars. Most of the vehicles at the office I don't use it. I love walking. I love trekking a lot. There was a day I trekked. There was a crisis in Lagos. I trekked from Oshodi to Egbeda, and the following day I came out. Wallahi, Allah has given me that opportunity. But in 2009, Allah reversed it. So don't say because that man has grown at least over 50 now. Yes, I'm over 50. But 2009, is it not far? Allah reversed it. And I was walking. I said, what's happening now? I will have to stop and sit down. When I will sit down, I have to rest for him. I will just sit down anyway. If you move further beyond that, you can collapse. Allah taught me that sit down. I didn't even visit any hospital that time. I just feel that let me sit down. So when I will sit down, He will reorganize for me. That will be a rest. When I rest, so the energy will come back again. I will walk. Then I began to say, I need to see the hospital, the medical guys, because I didn't know why this happened. So since that time, since now, I've visited several hospitals. Doctors are here. They know what they call lumbar spondylosis. And it generates what they call sciatica pain. I've become a student of medicine and drugs as a result of this experience. And that makes me appreciate Allah more and more. Somebody who can trek very strong and well. And I can, in fact, for me, in my factory, I don't believe I'm a IMD. I never. So I will be lifting as others were lifting. I will be walking as others are walking. So, but Allah subhanahu wa ta'ala show us that when He gives you something freely, you will take it back freely. You understand? So let us appreciate the earth that we are giving, and we have never been appreciative the earth we are giving. Can you understand this statement? I'm advising, I'm calling on everybody. Let us appreciate the earth we are giving, but we have not been appreciative of the earth we are giving. We have overlooked how Allah has created us, that it is a complete mercy. I was reflecting on some, I will not bother you with several ayahs of the Quran and Hadith, but I will take our minds towards
we live with every day. Virtually everything that has been said today by Dr. Sharif Abi. Dr. Sharif even punctured my mind so much. He was telling us that tetanus is obtained through dust. Can you imagine? Now most of us that suffered tetanus, we've got infected through dust, and we are very dusty. We are just too dusty. Dusty. I'm doing a lot of emphasis. I will take you down to why I'm emphasizing it. And he mentioned that we have been infected with typhoid fever. Mo fẹ́ rò pé kò fẹ́ sẹ́ni tí o fẹ́ ní typhoid nínú wa bá ti lọ yá. Kódà tí wọ́n bá ti dọ́ hospital ní sọ́ba ti check yín, wọ́n ti fẹ́ believe pé òkú ní ìsàlàyé máa ní typhoid, ẹja kan check malaria parasite ẹni. Àwọn ibi tá a ti ń kó jẹ omi, oúnjẹ, preparation oúnjẹ wa, omi, abẹ́rẹ́ handling of things and handling of food. Kí ni kan tí ẹ wà tó ń bà mí lẹ́rù lẹ́nu lọ́lọ́ èmi fẹ́ máa bọ́wọ́ mọ́ púpọ̀. Ẹ̀rí nǹkan tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé in the course of finding something to eat, àwọn èèyàn di scavengers, wọ́n ń sa ilẹ̀ káàkiri, wọ́n dẹ̀ gbọ́dọ̀ jẹun, wọ́n ń sa ike tá a fi mu omi káàkiri, wọ́n dẹ̀ ń wọnú gọ́tà lọ mu, wọ́n ń sa nylon tájú sínú dustbin wa torí wọ́n ní láti jẹun, wọ́n ń sa páálí tá a ti dànù, kódà omi nínú pépà táwọn èèyàn fi nùdí tí wọn ò fẹ́ káwọn èèyàn mọ̀ káwọn yàgbẹ́ nítòsí ibì kan, wọ́n dẹ̀ lọ síbẹ̀ wọ́n á mú pépà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ pépà tá a máa ń tí a ń sọnù òun náà fi ń ṣe tissue paper kéékèèké òun, tissue paper kéékèèké òun. Ọ̀pọ̀lọpọ̀ gbà láì já àwọn iléeṣẹ́ tó bá wà conscious of Allah and mercy to mankind ohun tó ń kójọ nìyẹn tó fi ń ṣe pépà. Tẹ́ bá ti rí tissue paper tó bá ti cheap jù, I would advise you please go and buy the good ones. Now ẹni tó ń tọwọ́ bọ́nu kíní káàkiri ó lè má bìkítà, yóò kàn bọ̀ yín lọ́wọ́. Wọ́n dẹ̀ sọ pé ìdọ̀tí ló ń kó àrùn káàkiri. Ṣẹ̀rípa àti kò àgbákò àdẹ̀là fẹ́ bọ ọmọ ìyá wa lọ́wọ́ àbí. Tàbá dẹ̀ bọ ọmọ ìyá wa tí ò ní àkíyèsí ìlera lọ́wọ́ lẹ́yìn ara yóò kó bá wa, yóò kó bá ìdílé wa. Ẹ̀rí wà látàrí kò sí àdẹ̀ gbọ́dọ̀ má ṣe ọ̀yàyà pẹ̀lú ọmọ ìyá wa àbí. Despite the fact pé àwọn alim ló wà lórí ìjókòó yìí, kì í sọ̀rọ̀ yàn dandan pé kí n bọ̀ yàn lọ́wọ́ àbí bẹ́ẹ̀ kọ́ ni tọ́ kì í sọ̀rọ̀ yàn. So in that case, so we need to be you can see the trouble we face. Doctor ẹ wo oríṣiríṣi nǹkan tó sọ, èkúté nínú ilé, aáyán nínú ilé oúnjẹ wa, iyọ̀ tó pọ̀ nínú oúnjẹ wa, èyí tó wá bad jù, oúnjẹ burúkú ló wá pọ̀ níta nísìnyí. Ibi tí mo ń lọ ni pé kí ló dé tọ́lọ́run ṣe dáadáa táwa wa ń ba dáadáa yẹn jẹ́? Kí ni mo mí pẹ̀lú eléyìí? Bismillahir Rahmanir Rahim. Ẹlẹ́dàá wa sọ fún wa nínú súrà tá a bá fi ń kírun tí ọ̀pọ̀lọpọ̀ wa máa kà náà ni o. Bismillahir Rahmanir Rahim. Laqad khalaqnal insana fi ahsani ta'wil. Ọlọ́run ọba ẹlẹ́dàá bẹ́ẹ̀ bá tiẹ̀ mọ̀, bó bá tiẹ̀ jẹ́ kó pè ní wa, ó padà wá sọ fún wa yín pé dídá yín tá a dá yín ahsan, kò sí kíní kan tó tún gbọ́dọ̀ dáa tó yẹn tàbí dáa jùlọ mọ́. Takwin in structures. Number one, when you talk about ẹ ti rí èèyàn kan tẹ ó ṣe nǹkan dáadáa, bẹ́ẹ̀ bá rí i pé yàwòrán kan tó bá fine gan, wọ́n wá sọ pé remark tá a máa ń sábà make náà ni pé this guy must be creative. This guy must be creative. Ẹni tó lè tó nǹkan jọ pọ̀ báyìí. Ẹ gbọ́, èèyàn là ń sọ bẹ́ẹ̀ yẹn fún yẹn o. Tí ẹ̀kọ́ bá kọ́ ilé tó bá fine gan, tó bá ní architect wo ló ṣe ètò lẹ́yìn, wọ́n á ní lágbájá ni ṣe creative architect. Kódà àwọn táwọn máa kọ nǹkan, tẹ́ bá ka nǹkan tẹ́lẹ̀ omi bá kọ báyìí,
ẹ kàn kígbe lójijì nìyẹn ni pé subhanallah kíkọ lásán gan. Meanwhile ọ̀tọ̀ ẹni tó ń jẹ́ ẹni tó dá gbogbo nǹkan, gbogbo professionalism pátápátá tẹ́ lè ever imagine, ọ̀dọ̀ rẹ̀ ló wà, ọ̀dọ̀ rẹ̀ ló ti bẹ̀rẹ̀, ọ̀dọ̀ rẹ̀ ló parí sí, ọ̀dọ̀ rẹ̀ ló kún sí, ọ̀dọ̀ rẹ̀ ni kì í tán sí, ọ̀dọ̀ rẹ̀ ni kì í hold sí, ọ̀dọ̀ rẹ̀ ni kì í expire sí. Òun náà ni Allah. Ó wá sọ yìí pé òun create. Tó bá ti lo word kan, ẹ gbàgbé ẹ, gbàgbé intellectuality, gbàgbé logic, gbàgbé knowledge gan. Ó ti wà lábò fún gbogbo ohun tó lè máa imagine yẹn. Wọ́n pẹ́ this one is brainy. Word Ọlọ́run kì í ṣe tútán, kò ṣe tútán. So he used create. He said laqad khalaqna al-insana. Bẹ́ẹ̀ àwọn èèyàn máa ń rò pé ó dá yẹn, wọ́n kàn máa ń julẹ̀ bẹ́ẹ̀ náà ni. Wọ́n kì í ronú pé kí ló ń jẹ́ dá. Allah subhanahu wa ta'ala says laqad khalaqna al-insana. Kódà language tó lò láti fi sọ̀rọ̀ náà majestic word ní nínú Arabic. Òun ni ẹyọ Ọlọ́run kan, ṣùgbọ́n ó lo plural fúnra rẹ̀ níbẹ̀ yẹn kébà lè mọ bàbàrà gbólóhùn tó lò níbẹ̀ yẹn pé kì í àjẹnàkú ni kì í ṣe ẹrù ọmọdé. Wallahi khalaqna al-insana fi, ó tún wá tẹ̀ mọ́lẹ̀ ahsani. Ẹ lè máa wá káàkiri bóyá lè rí èyí tó bẹ́tà èyí tó dá yìí, ẹ wá káàkiri. Subhanallah. Ẹ jọ kódà robot, and that one is not even near the creation of Allah now. I don't even want us to think that àwọn èèyàn mo máa ń gbọ́ àwọn kan gbàdá àwọn kékeré adé tún gbọ́ náà dísìn tó bá tẹ̀ ti sọ̀rọ̀ Ọlọ́run bá tó wá ní tẹ́ bá wọ́ Ọlọ́run bá tẹ́ bá wò títí tí ìgbákejì Ọlọ́run ní òyìnbó o. Ó lè sọ àfọ Ọlọ́run bá ṣe ìgbákejì, ẹ máa fi àwọn kíní yìí ṣe, kíní yìí ni mo pè wọ́n yẹn náà, ṣe ìgbákejì Allah. Ẹ jọ ẹ fi hàn wá, Ọlọ́run náà máa ń jalè, ẹ fi hàn wọ́n, ẹ fi hàn àwa ènìyàn èwo ni nǹkan tí àwọn òyìnbó dá nínú gbogbo nǹkan tí Ọlọ́run bá dá. Ẹ sọ kódà tí èdè bíi artificial irun táwọn obìnrin ń wọ̀ yẹn tí Olúwa ẹlẹ́dàá wa ni kò yé wa. Material tí wọ́n bá ti fi dá kan sọ fún wa níbi tí wọ́n bá ti gbé ti lè kọ́. Ṣé tó bá yẹ pé láti sánmọ̀ ló ti jábọ́ sáwọn náà ní sánmọ̀ ni, tó bá yẹ pé láti inú ilẹ̀ ni sáwọn náà ní ilẹ̀ ni, tó bá yẹ pé intelligence ni sáwọn náà ní intelligence ni, tó bá yẹ pé ọwọ́ ni sáwọn ló dá ọwọ́ ni. Subhanallah. So ẹlẹ́dàá wa ti dá wa, ó afáyín púpọ̀, àjìnú púpọ̀, apọ̀ púpọ̀, abàbàrà púpọ̀. Walaqad karramna bani Ádámà. Ọlọ́run tún lo majestic word fúnra rẹ̀ ń bẹ̀ yẹn. Mo dá ẹ̀dá, ìgbà tí mo dá tó jẹ́ the best tán, òun náà ni the most honoured creation of Allah. Kò tí ì sí nǹkan kan tí Ọlọ́run bá dá. Gbólóhùn yìí ó fi hàn wáyé pé if you have the noblest thing tí Ọlọ́run bá dá, ọmọ ènìyàn ni. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ó pọ̀ lọ jantirẹrẹ. Okay, take for instance nínú bàbàrà tó kàyéfì tó perplex the most intelligent activities in the world. They call it artificial intelligence. Some of us do not understand that they call it artificial intelligence. It's not original intelligence. Are we aware? They call it artificial. Some of them call it artificial ó yàtọ̀ sí original. And don't need original intelligence. If there is a word like that to Allah subhanahu wa ta'ala, astaghfirullah, because it's above intelligence. There are so many words in the Quran that we do not even understand up to now. Mi fẹ́ káwọn afá kan máa sọ pé àwọn ọmọ tó máa alif lam mim. Ẹ fi yẹn lẹ̀. Ẹlẹ́dàá wa ó fi nǹkan pamọ́ sára ànẹ́bì tó jẹ́ pé ànẹ́bì nìkan ló mọ̀, ló fún mọ̀, ó fún mọ̀ náà ní nínú ìmọ̀ yẹn o. Sẹ́wọ̀n pé nígbà tó lọ́n sọ̀rọ̀ ní Quran ni wa ma utitu min ilmi illa qalila. I tell you now, move away from the mindset of artificial intelligence and begin to look at your thumb, just thumb. I'm not talking of your fingers, thumb. And you begin to see lines and lines and lines and lines and lines, layers of lines and lines and lines. And if I have 25 children from my gene, their lines will never be equal with mine. Don't you say Allahu Akbar?
Is that not a wonderful creation? And if the lines go wrong, nobody can reorder it. So the lines must not go wrong because nobody can reorder them. And nobody can replace them. And nobody can replace everything. Somebody surgery for you. It's not a replacement. You can't get it original again. No. As I'm talking about lumbar spondylosis now, one man surgery on the surgery. Somebody surgery on nígbàdùn mọ́ bí kò ní dàbí nǹkan tó ti bàjẹ́ mẹ́yàn ó bàjẹ́ ni o kì í ṣe pé mo sálágé o àmì ládàá o ó kàn máa bàjẹ́ ni o bí nǹkan ṣe máa ń bàjẹ́ lára wa náà ló máa ń bàjẹ́ ó lè bàjẹ́ ní èwe ó lè bàjẹ́ ní ọmọ kékeré kan ọmọ mi sọ fún mi alẹ́ àná ó ní ọmọ kan táwọn ìjọ wà ní class ó ló dẹ̀ lọ sí holiday ẹgbàgbé gbogbo wọn sí mi yẹn ẹjá fìyẹn sẹ́gbẹ́ kan náà wọ́n máa ń ṣe yẹn bọ̀ ẹjá fìyẹn lẹ́jẹ́ ká máa wo ọlọ́run àtàrà wa ó náà dẹ̀ lọ sọ́lidé ó dẹ̀ ń ṣeré ó dẹ̀ ní mọ́mí ojú dẹ̀ ń yún mi mọ́mí ojú dẹ̀ ń yún mi and she went blind and is never seen again. La ilaha illallah. I don't know much how we want to share with ourselves here. So nǹkan máa ń go wrong just like that. Finger and thumb means all. I'm not talking about toes now. I'm not talking about the fingers. I'm talking about the thumb. And that is why the superiority of Allah's in creation to the world. A reason for that is the reason that the word says if you want to identify human beings separately, use their thumb. It's not their signature. You can manipulate signature, but you can't manipulate the lines of Allah. I'm sorry. So this is it. So now Dr. Salahudeen has drawn our attention to so much, and I'm going to draw our attention to so much so that we can appreciate Allah. Laqad khalaqna al-insana fi ahsani taqwim. Language kan t'Ọlọ́run tún lò tó wà interesting ni pé ó tò wá ni o, ó tò wá. Àbí ẹ̀kọ́ ẹ máa jẹ́rìí mi tí bá ti fẹ́ sọ ìsọkúsọ ẹ̀sọ́ fún mi o. Ó tò wá ni o. Ó dẹ̀ tò wá níbi tó ti tò wá. Tẹ́nìkan kò gbọdọ̀ tó nǹkan bẹ́ẹ̀ yẹn bọ́lọ̀ ṣe tò ó. Kó má bàa dàrú mọ́ lójú. La ilaha illallah Muhammadu Rasulullah. Ẹ gbọ́n tí mo wí yẹn. Ó tò wá bó ti fẹ́ tò wá. Tí ò dẹ̀ gbọdọ̀ sẹ́yìn kan kó gbọdọ̀ tò yẹn bẹ́ẹ̀ yẹn. Láì jẹ́ pé yóò kábùkù àbí kọ́rọ̀ dàrú mọ́ lójú. Ẹ wo nínú ní títò rẹ̀ alhamdulilayi Dr. Adiyadi is here. Tí a bá fẹ́ fún nǹkan ní pílà a fẹ́ mọ ilé nísìn ibo la ti máa bẹ̀rẹ̀ tá a fẹ́ kílé yẹn kó jókòó dáadáa kí la máa kọ́kọ́ rí mọ́lẹ̀ lẹ́yìn ìfàndéṣọ̀ bá yẹ pé yóò lókè ní nǹkan tàbí afẹ́ kó tiẹ̀ jilẹ̀ dáadáa kí la máa gbé sí gbogbo àwọn èèyàn ó dàbí bones àbí ṣé ẹ lè kọ́lé tọ́kọ́ lẹ́yìn máa wá ti bone bọ̀ so ṣe bẹ́ẹ̀ ẹ̀bọ́n náà ṣe tiẹ̀ nù omi lọ́gbọ́lọ́gbọ́ ó sọ ọ́ dẹ̀jẹ̀ ó sọ ọ́ di bá sí ẹran ńgbò wá sọ ọ́ di bá sí ẹran tó ń ṣẹ̀ wá yọ egun jáde ń bẹ̀. Tí o bá dẹ̀ ṣe egun lára wa àwúlò àlè dúró àlè bẹ̀rẹ̀ àlè jókòó àlè fúlẹ̀ àlè ṣe kọ́kọ́ èyí ò kọ́ nísìnyí wọ́n máa dìde wọ́n máa jókòó ni o. Laqad khalaqna al-insana fi ahsani taqwim. Ó tò wá the best títò tí ò ní comparity tẹ́nìkan kò dẹ̀ gbọ́dọ̀ try ẹ̀ abẹ́tí ni kéèyàn try ẹ̀ tẹ́ ẹ bá fẹ́ ní ìmọ̀. Tí a lè lọ bẹ̀rẹ̀ lókè àbí bẹ̀rẹ̀ kan ló ti bẹ̀rẹ̀ ni Ọlọ́run bẹ̀rẹ̀ tiẹ̀ bẹ́ẹ̀ yẹn ẹni bó ṣe ṣe ni wonderful nínú taqwim yẹn nínú bó ṣe máa structure mo fẹ́ fi Ànábì Muhammad sallallahu alaihi wasallam
mo fẹ́ fi wé dídá tí Ọlọ́run máa ń dá nǹkan in a wonderful, bewildering, in fact confounding, I'm sorry for the language, surprising way. Bí Dr. Riyadi ló dìde yẹn àbí kó tó di kó di PhD holder yìí kí ló ti bẹ̀rẹ̀ primary secondary lọ lékéwú lékéwú lọ first degree lọ second degree àbí yóò wá sẹ́wà lọ ṣe PhD. Muhammad sallallahu alaihi wa sallam laqad khalaqna al-insana fi ahsani taqwim títò tó tó ànábì ó yàtọ̀ sí yẹn ó tó ànábì kó jẹ́ the citadel, the symbol, the custodian, the ivory tower of knowledge without going to school. Ẹjọ́ sọ ìmọ̀ tẹ́ bá fẹ́ sọ ní ayé yìí tó lè gbé ayé yìí dúró tí ò bá ní jẹ́ pé látọ̀dọ̀ ànábì lẹ́tì lọ́ba. This man did not go to any school. Ali Ummi, Allah subhanahu wa ta'ala tún sọ orúkọ tí jẹ́ kó má bàa wá máa jẹ́ kàyéfì tàbí kó lè bàa jẹ́ kàyéfì ẹgbọ́n mo ṣe wí yẹn kó má bàa jẹ́ kàyéfì ṣùgbọ́n tó kọ̀ọ̀kan kó lè bàa jẹ́ kàyéfì fún wa pé èmi onítìtò ni mi títò tèmi kò ṣe é fi wé. Ó dá ànábì fún ayé ayé. Bẹ́ẹ̀ bá fẹ́ jẹ́ èèyàn gidi ó gbọ́dọ̀ níyà ó gbọ́dọ̀ ní bàbá ó gbọ́dọ̀ lẹ́ni tó mójútó ó gbọ́dọ̀ ní ìyàwó tó dúró tì tó bá fẹ́ ní successful mission. Ọlọ́run ní mi lò yẹn. Ó pa bàbá ẹ̀ kó tó dáyé. Màmá rẹ̀ ò pẹ́ ẹni ó ń tọ́jú rẹ̀ ní ò pẹ́ ìyàwó tó rí pé yóò tọ́jú òun àbí yóò dó dáadáa ó pa abẹ́ẹ̀kọ́ kò dẹ̀ lówó tí ó fi gbà tí ó fi lọ ra nǹkan ogun tí ó fi jà ńgbà náà fẹ́ gbógun tì tí wọ́n gbógun tì gbogbo ẹ̀ náà pátápátá. The prophet led the world successfully and he accomplished successfully without all this paraphernalia. Bó ti dá ènìyàn tí ó ti egun bọnú ẹran la ilaha illallah ó dá ènìyàn tó gbé tẹ́ bá fẹ́ produce tẹ́ bá fẹ́ ṣe artificial wọ́n bọ̀ wá ṣe artificial blood ẹ wo oríṣiríṣi material tí wọ́n máa wá kán tó lè ṣe nínú ilẹ̀ Ọlọ́run náà ni o ṣùgbọ́n ẹlẹ́dàá wa ń produce ẹ̀jẹ̀ láti inú omi lọ́gbọ́lọ́gbọ́ ẹlẹ́dàá wa produce ìtọ̀ láti inú omi ó dẹ̀ produce ìtọ̀ láti inú omi ó produce ikùn láti inú omi ó dẹ̀ produce obìnrin láti inú omi ó produce ọkùnrin láti inú omi gbogbo rẹ̀ wá ń jẹ́ kàyéfì nù àfi sọ yìí pé ṣé ìtọ́lọ́wọ́n bá ṣe tó wá dà yìí sáfẹ́ bàjẹ́ ni tá a bá tọ́jú ìlera wa ibi tọ́rọ̀ ti wá nìyẹn òun ni ẹ wo náà kò dẹ̀ dọ́gba ọ̀tọ̀ọ̀tọ̀ dẹ̀ níṣẹ́ tí wọ́n ń ṣe tó bá fẹ́ kọ́ dọ́gba ó rí wàhálà ṣe o. ẹ ti rí I was watching Michael Jackson film níbi tí ó ti ń sọ̀rọ̀ ní bóun ṣe ń transform ó mú igun wáyé ẹ mọ̀ pé imú rẹ̀ bí imú Áfíríkà ni ó dẹ̀ change sí ti òyìnbó àbí nígbà tó change igi mú yẹn tó ṣe gbọ́ọ́rọ́ bíi tàwọn òyìnbó yẹn ó ti da nǹkan rú nínú lọ́hùn Ọlọ́run lẹ́ ń try náà ẹ má try ẹ o ẹ̀yin ọkùnrin ẹ má lu earring o mo ti kà á láìpẹ́ yìí nísìnyí pé gbogbo perforation tí èsè pé obìnrin nìyí ọ̀tọ̀ ní bó ṣe dá obìnrin nínú Suratul Layl ó ní alladhi khalaqa dhakara wal untha èmi tí mo ń dá nǹkan dídá tí mo choose láti dá ọkùnrin mo fẹ́ kó jọkùnrin ni èmi tí mo ń dá nǹkan dídá tí mo dá obìnrin mo mọ̀ ṣe wọ́n ní feminine fi má sọ wọ́n di masculine gender tẹ́bà Michael Jackson changed everything tó lè ṣe change in the knowledge the core but ìgbà tó wá yá ń kọ́ kí ló ṣẹlẹ̀ ó change ara ẹ̀ wá look like òyìnbó àti obìnrin ó bẹ̀ look between òyìnbó àti obìnrin ẹ lè fẹ́ dààmú dáadáa tẹ́ bá wò dáadáa yìí pé ọkùnrin díẹ̀ náà ló kù knowledge tó fi ń yọ ọyàn ò tí ì sí nígbà yẹn ìyẹn sì àdé láìpẹ́ yìí tọkùnrin bá fẹ́ di ọlọ́yàn nísìnyí ó lọ lọ́yàn yes tó bá fẹ́ change abẹ́ rẹ̀ ó lè change transgender ti wà tó ẹ kó ti wà nígbà yẹn ni Michael Jackson but wàláì ẹ má kọlu Ọlọ́run tẹ́ bá ti kọlu ẹ kó àgbákò wàláì I swear by God kódà
gbogbo ohun tó ṣe kalẹ̀ fún wa tó bùn wa yẹn ní ìlera ní bó ṣe dá wa yẹn ẹ̀yin náà wo ọmọ tẹ́ bí ẹ wo bó ṣe fine tí ẹ bá kún Ọlọ́run bá lọ́wọ́ tẹ́ ẹ bá ń tún ṣe bí dókítà ṣe ń ṣàlàyé tẹ́ ń tún ṣe tá a jẹjẹ kú jẹ ẹ̀yin bá tó táìmù ẹ jẹ́ kí wọ́n tá a mú kú mu ẹ máa gbọ́ tá a jẹjẹ kú jẹ tá a mú kú mu tá a gbọ́gbọ́ kú gbọ́ tá a sọ̀sọ̀ kú sọ ìlera ní gbogbo yẹn o tá a rìnrìn kùrìn tá a sùn wrong ẹ lè sùn wrong o wàláhì ẹ lè sùn wrong ẹ jẹ́ kí n sọ fún ilé ni you know the prophet like I told you is our leader and we are proud some of us that have read different things we always love that we are Muslims. The prophet said when each one of you want to sleep, don't sleep on your left, don't sleep on your stomach, don't sleep on it, sleep on your right side. Ìmọ̀jìnlẹ̀ ti fi hàn wá nísìsiyìí. Bó tilẹ̀ jẹ́ pé àwọn òdòdó Muhammad àwọn òdòdó àwọn onímọ̀ ìjìnlẹ̀ kan tó sọ fún wa yìí pé ohun tí Ànábì wa bá ti sọ àfi tá a bá rí science to prove it. Don't say that o. Àti Allah wa àti Rasula wa ulul amri minkum. You understand? Certainly, ẹ̀wọ̀n kì í query Muhammad sallallahu alaihi wa sallam lórí guide. O lè fún ẹ ní advice o lè fi sẹ́gbẹ́ kan tí o bá lágbára láti ṣe but tó bá instruct ẹ wọ́n kì í query rẹ̀ o lè query àwọn ulul amr àwọn aláṣẹ but Olúwa Ẹlẹ́dàá ó sọ yìí pé in kuntum tuhibbuna Allah fattabi'uni yuhibbukumullah ẹni o bá fẹ́ràn mi Ọlọ́run kó tó tẹ̀lé Ànábì ní tẹ́ bá ti fẹ́ sùn ẹ máa sùn on the right side tẹ́ bá sùn on the right side. You will place your heart on a very safe place. So when you mo fi sọ pé téèyàn bá sùn wrong, téèyàn bá bóbìnrin sùn wrong, téèyàn bá jayé wrong, téèyàn bá sinmi wrong, ẹ tún gbọ́ ohun tí mo wí, èèyàn lè sinmi wrong, Mo kà this kan just few days ago. Ànábì sọ wípé ẹ máa sinmi lọ́sàn-án ó nítorí pé àṣetán òun ni kì í sinmi ní gbogbo àsìkò sallallahu alayhi wa sallam. Do you know what? Àwọn ò tí ì rí bí gbé àìráyé gbé bí Ọlọ́run kó ṣàánú wa ni kó kálukú ó gbé ayé rẹ̀ dáadáa tí society ò bá yẹ kẹ́ gbé ayé dáadáa ẹ̀yin náà gbé ayé yín dáadáa. Ní Japan mo wo life wo àwọn Japanese adẹ ti dúpẹ́ Islam ti wọ bẹ gidi gan sin wallahi in fact wọ́n sọ pé in the Asia Japan is recording the fastest growing of religion of Islam apart from any other religion. Sẹ́jọ́ bá rán ọmọ lọ sí tẹ́ bá wà ní school ní Japan tó bá yẹ di àsìkò ọ̀sán wọ́n wá sọ fún gbogbo àwọn ọmọ kan lọ sùn wọ́n á sùn bíi 1 hour wọ́n wá ní kó padà wá. Ànábì wa ńgbà tó sọ Kùránì kalẹ̀ ẹ rí i pé Ọlọ́run sọ ní Suratu Nur pé tó bá di ọ̀sán tẹ́ ń sinmi tẹ́ ẹ da aṣọ yín sílẹ̀ táwọn ọmọ yín bá fẹ́ wọnú yàrá ẹ jẹ́ kí wọ́n kànlẹ̀kùn. Èwo la ṣe kúndórógbó sẹ́dá ń ṣe tá a fẹ́ para wa ń bà láfíà Ọlọ́run bá wa jẹ́ Olúwa wa orúkọ tó dẹ̀ ń jẹ́ ní asalaam ó kórìíra ká máa fìtínà sàlámọ́tò tó fi sí wa lára à ń dààmú rẹ̀ púpọ̀ ayé tá à ń gbé níbí àti ìlú òyìnbó bẹ́ẹ̀ bá wà nílùú òyìnbó nísìnyí tẹ́ bá fẹ́ gbé tẹ́ ní jẹ gbèsè kú tẹ́ dẹ̀ ní ráre ẹlẹ́fẹ̀sẹ̀ bíi 2 mẹ́ta kò wá ní sí ìsinmi àbúrò mi sọ fún mi ní few days ago ó ní sà mo sì ń bá yín sọ̀rọ̀ mo sì dé láti ibi iṣẹ́ ni aago kan òru yóò dẹ̀ tún lọ ibi iṣẹ́ làárọ̀ ó wá ní òun òrò oúnjẹ tó ń fẹ́ jẹ òun fẹ́ dáná lọ́wọ́ báyìí ní láago kan mi wà ẹ́ Ànábì wa ẹ̀rí kó encourage wa pé tó bá di dẹ̀yìn ṣáì kó kálukú lọ try láti sùn àsìkò tí refurbishing of the brain àwọn doctors wà mí àsìkò tí re-energizing and re-engineering of our brain to take place gangan only between 9 and 3 o'clock ẹ ti rí pé tá a yúdù tí wọ́n ní ká máa ṣe
tó ẹ bá keep rules of the game kò ní ní wa lára kò ní ní wa lára. So tí a bá ti kọ̀ tá a bá kíyèsí ká tọ́jú àlàáfíà tí Ọlọ́run bá fi dá wa àánú ìkẹ́ àti the best thing tí èèyàn lè fi ní kéèyàn gbé àwa ní the best creature tí Ọlọ́run bá dá á dẹ̀ dájú àwọn angels lọ. ẹ rí i pé àmọ́ ti sọ láì ní ìgbà tí wọ́n bá lọ sí lecture wọ́n á ní kí ló dé tẹ̀ ẹ́ máa sọ pé I want to be like ẹ̀yẹ́ máa sọ fún àwọn ọmọ yín pé be like an angel, don't call your children angel. ẹ ti gbàgbé pé àwọn angel yẹn ni wọ́n ṣàjádà fún anabi Ádámù ni ṣé ti gbàgbé ni fọsájàdú ilá kódà sájàdú include everything àti waves tó wà nínú omi àti lion tó wà nínú ọ̀dàn àti igi tó wà nínú àti gbó oòrùn gan ṣàjádà ẹ báwo ló ṣàfùwà yìí òjò ló ṣàfùwà yìí náà. You understand? So we need to make ourselves realize, conscious that we are the best, and because Allah has made us the best, then we must sustain the best. We are the best because Allah has made us the best, and we must maintain and we must do everything within our reach to sustain the best gift that Allah has made us, the best creature that Allah has made us, the best leader that Allah has made us. Are we not the best? ẹ wo bọ́lá ṣe dá ọmọbìnrin ẹ wo ṣe dá obìnrin mo rí obìnrin kan ó lóun bí ọmọ 21 years 21 children 21 ló jáde níkùn rẹ̀ 21 children from the tummy of a woman ikùn rẹ̀ ọ̀dẹ̀ tóbi. Meanwhile imagine. Think of engineering and biochemistry and whatever you can imagine in science. Tọ́lọ́run bá ń conduct nínú obìnrin yẹn tó fi ń keep ọmọ sínú rẹ̀ tí ó máa jẹ tí ó máa mu tọmọ yẹn ó dẹ̀ máa dàgbà tí ó dẹ̀ bọ́lẹ̀ ìkíní ìkejì ìkẹta ìkẹrin ẹ lọ create machine náà kó produce ọmọ. As far back as 90s ni wọ́n ti ń sọ̀rọ̀ cloning. ẹ má jẹ́ káwa carry the way táwọn aláìgbàgbọ́ tó bá ń fún wa ní àwọn ọ̀rọ̀ ẹ jẹ́ máa wúrán tí ọ̀rọ̀ Ọlọ́run bá wa ipò wa superior sí nǹkan tó bá ń sọ fún wa. In language of cloning duplicating ló ń jẹ́ bẹ́ẹ̀. And when you duplicate my material, if I write a book copyright o ti lọ jí copyright mi o wá lọ tún wé tèmi kọ kò sí nǹkan kan tí wọ́n ń ṣe o wọ́n fẹ́ copyright wọ́n fẹ́ jí copyright. The copyright has not been given to them and they cannot obtain it. Knowledge is saved, could save you obtain it, the power of creation of Allah. Ekoma duplicate photocopy lunjebe. So in this case, Eripe Alaji Kosim one sort of is a chartered accountant. He knows so much about finance. Nípa tá bá tọ́jú wọ́n ní ká máa fi nǹkan pamọ́. Ẹ má yẹ kó jájòjì sí wa o. Al-Qur'an al-Karim ti sọ fún wa o. Watazawwadu afa lójókòó yìí. Sẹ́rí wẹ́ẹ̀dì kan. Kulaw kana libaru midada li kalimati rabbi lanafida libaru qabla an tanfada kalimati rabbi. Ibùdó tọ́lọ́run bá dá ó ní tó bá sọ di kálá tó bá sọ di tàdá, that is ink tẹ́fẹ́ máa fi tú ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀ lè tuntun. Tazawwadu yẹn supposed to be a reminder to us that saving is very key to our life because Ọlọ́run bá sọ pé you must save. Ọlọ́run understand àwọn èèyàn tó jẹ́ masakin wọn ò ní ability láti save. Ṣùgbọ́n ẹni tó ní ability láti save tí ò bá save yóò sáré. Ẹni tó ní ability láti save tí ò bá save yóò sáré. Ọ̀rọ̀ ìlera náà ní gbogbo ẹ̀ o. Ẹ jọ̀ọ́ n ta n pè wá sí gangan ẹ̀ríkà ní Muhammad sallallahu alaihi wa sallam ó ní ní imatan mọ̀gbúnà fihima kathiru minan nas. Ó ní ìdẹ̀ra Ọlọ́run tó cheap fún wa tó wà precious látọ̀dọ̀ Allah òun ní ìlera tó fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní òde ká sí gbogbo àwọn tá a wá síbi ilé ní nísìn omi àwọn lè máa sọ pé bí n bá tún délé nísìn mi mọ nǹkan tí mo fẹ́ jẹ ebi náà ni
director sọ lẹ́ẹ̀kan yẹn pé ẹnìkan ní sọ́mà fún wa lóúnjẹ àrántí pé wọ́n ní kó wá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run káyé rẹ̀ lè bá a dá kí sẹ́gbẹ́ nítorí káyé Ọlọ́run bá lè bá a dá Olúwa ọba wa ti kọjá gbogbo pé ìdí dáadáa kankan látọ̀dọ̀ tiwa Ọlọ́run ò ní ìdí dáadáa kankan látọ̀dọ̀ wa ọba tó wà self sufficient asọmọdì lọ́lọ́run ọba tiwa sẹ́ẹ̀rì tẹ́ ẹ bá rìn some of us now I told you I have spondylosis èmi ò lè rìn láti bí nísìn dé bus stop yẹn kí n má jókòó so o ti mọ̀ ní wípé wàláì tó bá gbé ẹsẹ̀ kínní tó bá gbé ẹsẹ̀ kejì tó bá ti ń lọ báyìí ó ń jẹ ọlá Ọlọ́run tó tóbi tó buhaya ọmọ broda mi kan sick láìpẹ́ yìí nísìn ọmọ tá a ṣe bí ní last year kò tí ì pọ̀dún kan ọmọ yẹn ṣe ní hole in the heart and hole in the heart wọ́n ní láti take ẹ lọ sí India nǹkan tí ó kọ̀ sí pé kọ́mọ yẹn tó dé India ọmọ tó ti pé ọdún kan is 22.5 million nígbà tí wọ́n wá débẹ̀ tán wọ́n tún wá ṣe surgery fún ọmọ tó ti ní oxygen láti gbà sára wọ́n ń lo artificial oxygen fún ni mélòó nínú wa àwọn tó ń wá oúnjẹ láti fi serve wọn mélòó nínú wa ló ń lo artificial oxygen meanwhile we are unconscious just like prophet said and the people are so many people are not conscious of the blessings of Allah are we aware that nǹkan tó ń blow nínú atẹ́gùn oríṣiríṣi winds ni nínú agbára Olúwa wa tó ju ti àwọn engineers lọ àti gbogbo tó ń jẹ́ technologies ta yé pátápátá àti intelligentsia òun ni pé kò yé wa bó ṣe ń rọ̀nù engineering system tó fi jẹ́ pé aburú nínú àwọn atẹ́gùn yẹn kò rọ́ sí wa nímú láti jẹ́ oxygen bó ṣe síìfù ẹ̀ fún wa àwọn kò yé wa so yé wa ẹjọ́ ẹ dúpẹ́ abẹ́ ní dúpẹ́ and we are taking this freely. Èmi ti ní last year ẹ̀gbọ́n tèmi sick ó wá lọ́sibítù kò wá lè get oxygen every day ṣé mo yí tán ná níjọ́ yẹn nìyẹn ó ti yàtọ̀ sísìn tí epo ti di 1,000 per litre yìí o 18,000 per kilo 18,000 per kilo. Àánú tí Ọlọ́run bá ṣe fún wa ó pọ̀ débi pé tẹ́ ẹ bá sanwó láti get àlàáfíà èyí ò rùn wọn láti olówó gan tó bá fẹ́ ná owó ẹ jẹ́ kó trillion language mi tún ti wà ju trillion lọ sí mi ò rántí orúkọ tó wọ́n pè ní in bill àmì ìsẹ́mọ̀ pé trillion ju billion lọ tí wọ́n bá kó owó tó ju trillion lọ tí Ọlọ́run bá gba mímí wọn nínú oxygen gbogbo owó wọn ò lè ra oxygen yẹn padà o tó bá dẹ̀ di ilé ìgbẹ́ wọn tó bá di ilé ìgbẹ́ wọn tó bá ìwọ̀n kan ta ogun wẹ́ẹ̀tì ayé yìí wọn ò ní rí ìgbẹ́yà mọ́ ọ ṣé kò yé wa ni kò yé wa èmi ni mo ń sọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yìí níṣẹ́ ẹ máa dúpẹ́ n tẹ́ jẹ́ pé ọ̀rọ̀ tẹ́ ń sọ pé alhamdulilayi yẹn ó ti travel 7 stages nínú etí yín kó tó dípẹ́ gbọ́ yẹn mo lè sọ ya àwọn doctors sanwó wọn confam sọ pé atẹ́gùn ni mo sọ oxygen tẹ́ ń fà sí mu civil system kò sí computer system tó máa gbé jáde náà ọlọ́run tiẹ̀ wọ́n máa wù tí sùnmí ní ilimi ìlà kọ́lílà ọlọ́run ò fún yín nìkan kan nínú ìmọ̀ tẹ́ ń gbé káàkiri tẹ́ ń sọ pé kò sọ ọlọ́run kò sí igbá kò sáwo àwa ni kò sẹ́nìkan tó tó wáyé bíntín àwọn ọ̀jọ̀gbọ́n àwọn àgbàlagbà jọ sí àwọn sálàfù sọ̀lì ẹ̀rí pé tó bá ń sọ fún mi pé ẹni mọ̀ wọn ni àwùjọ bìlá wọn ni astagfirullah tó máa ń sọ nìyẹn astagfirullah wallahu a'lam wallahu a'lam mo sọ fún ọmọ bá kan mo ní kò dáa wọ́n ṣe gbìyànjú ni ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ̀dẹ̀ ń bú yìí náà àwọn tó ń tẹ̀lé wọn ló ń kókó nígbà táwọn ètò tí wọ́n kàkàkàkà tí wọ́n kékékékéké tí wọ́n rọjú tí wọ́n wá ronú tí wọ́n bá fẹ́ conclude ọ̀rọ̀ wọ́n wá sọ pé wallahu a'lam bóyá wíwé yìí láti ẹ̀sọ́ yìí gan bóyá irọ́ náà ni ọlọ́run bá ló mọ̀ jùlọ because ọlọ́run ló mọ̀ jùlọ náà
So let's be careful about what we are having. We are receiving two free things from Allah. I just want to time. I thought Bismillah. Thank you very much. We are receiving too much. Tí o bá sówó lọ́wọ́ wa, gbogbo ọ̀rọ̀ Ọlọ́run orí Ọlọ́run bá láti deny. Tí o bá sí owó lọ, ẹ máa kà ó. Tí o bá sówó lọ́wọ́ wa, Ọlọ́run fi mi ó dààmú mi pọ̀ jù. O lè believe pé mo ṣe wà áyé ní 500 naira lákàntì. Mo dẹ̀ lákàntì 5. Ẹ máa gbọ́ ọ, sẹ́wọ̀n pé yẹn nìyàwó, kò fẹ́ sẹ́ni tí ò sí Ọlọ́run látara báwọn. Ok, tó o bá bímọ, kí ló wá gbé mi wálé ayé wá ṣe? Àbí ká wá sick. Bí tíṣà ìtọ́ ní tẹ̀ tí wá dóde wá nìyẹn, kí ẹ̀ bá ti sick. Yóò wá ní ọ̀yà máa pè é, wáyé ní amẹ́rẹ́ tí wọ́n wọ́ yẹsùn, ẹ máa kà á. Wọ́n bá bọ̀ ẹ̀kọ́ ká 1 million, sọ̀rọ̀ kó gbádùn nísì. Ẹ̀yin náà máa wá ní aláàtì pé a sọ pé láwọn lọ́wọ́ lákùúwátà a ní kó wò wá sàn kò wò wá sàn kí wàá ní àǹfààní pàǹsìn nǹkan mẹ́ta nínú ọgọ́rọ̀ oore ọ̀fẹ́ tí àmọye tó jẹ́ wà ń ta ọdún ní ìmọ̀tàláì látò ṣúwà ní ìmọ̀tàláì not an àmàláì o ní ìmọ̀tàn. Ìkọ́ nínú oore ọ̀fẹ́ pé mo dúró báyìí sáwọn pẹ́ lómi lè dúró báyìí mo ti rí Buhari ní nígbà tó kó lóore ó dẹ̀ dúró báyìí at that age ó dẹ̀ kọjá 1 hour 1.5 hours kò shake kì í ṣe pé nítorí kó jẹ́ kó ní àwọn dókítà tó ń tọ́jú ẹ̀ àánú lórí gbà mo mọ àwọn president tó wà lórí wheel ni wọ́n ń gbé wọn káàkiri tó wọ́n fẹ́ sọ̀rọ̀ wọn wà lórí wheel. Kì í ṣe kó wọn lówó kì í ṣe kó wọn lágbára kì í ṣe kó wọn ní àwọn ní tí ó tọ́jú wọn. Yes, so ẹ rí i pé ìdúró yín oore ọ̀fẹ́ Ọlọ́run gbígbọ́ yín oore ọ̀fẹ́ Ọlọ́run mímí yín oore ọ̀fẹ́ Ọlọ́run sísọ̀rọ̀ yín oore ọ̀fẹ́ Ọlọ́run ẹjẹ́ obìnrin ẹjẹ́ obìnrin ọ̀tọ̀ ní kẹ́hìn ẹjẹ́ obìnrin kó má tún jẹ́ obìnrin o oore ọ̀fẹ́ Ọlọ́run ẹjẹ́ ọkùnrin ẹjẹ́ ọkùnrin. Bá ti wáyé náà nísìn majority àwọn táwọn bí tí wáyé bá ti marry láti lọ́mọ náà oore ọ̀fẹ́ Ọlọ́run mo dẹ̀ ti rí èèyàn tó ti wọ 72 kò dẹ̀ ti rí ọmọ bí ó fẹ́ yàwó kìíní ó fẹ́ yàwó kejì ó dẹ̀ fẹ́ yàwó kẹta ọ̀tọ̀ ní artificial arrangement láti bímọ bọ́ kéèyàn ò bímọ ìmọ̀ ń sọ láti máa fi appreciate Ọlọ́run mo ní wallahi tallahi tí bá ti ronú pé mi ò ní kankan mọ́ àkọ́mọ́ rántí pé báwo l'Ọlọ́run ṣe fún mi lọ́mọ. Bíkọ́ kìràkìtà àgbélé àjókòó àsìkò kan adẹ̀bímọ ẹnìkan lè jókòó sínú ilé wọ́n sọ fẹ́ èèyàn kan pé ò lè máa gba sẹ́yìn toró máa travel nítorí pé ó lè bá tètè rọ́mọ bí jókòó ti ìyàwó rẹ̀ ó dẹ̀ jókòó ti ìyàwó rẹ̀ for 10 years kò dẹ̀ bímọ. ẹ jẹ́ kí n round off. ẹ jẹ́ ká ran Ọlọ́run bá wa lọ́wọ́. Kì í ṣe kókó kò ní ìdí ìrànlọ́wọ́ ẹgbẹ́ òní mo fẹ́ sọ yẹ ká ẹgbẹ́ mi yé dáadáa. Let us assist Allah so that we can benefit from His benefits. He has given us a lot of gifts, a lot, but let us assist Him to be good in terms of health. Adọ̀tí o àtọ̀hó sharutul iman Ànábì sọ bí abẹ́ ẹ̀kọ́ ni. Ó ní kéèyàn ní ìmọ́tótó is part of faith. So ẹ jẹ́ á lọ wo àdọ̀tí àkọ́kọ́ nǹkan kan tí máa ń rí èmi lára tẹ́ bá wo white ní tẹ́ bá jáde lọ tẹ́ bá fẹ́ kírun ní mọ́sálásí ibi tó ti bẹ̀rẹ̀ náà nìyẹn o ẹ̀rọ dẹ̀ máa bá yín pé mọ́sálásí yẹn mo ti wọ́ bì kan nílùú Péjú adẹ̀fẹ́ kírun gbogbo everywhere is dusty. Even to sit where we have to perform ablution. Meanwhile, nínú Suratul Baqarah, Olúwa Ẹlẹ́dàá wa, ó ti fi yé wa wípé òun sọ fún Ànábì Ibrahim àti ọmọ rẹ̀ Ismail à ń tọ́ ìrọ̀ bayti lit-ta'ifina wal-'akifina wa rukka'i sujud. Ilé Ọlọ́run gbọ́dọ̀ mọ́ gan kó clean ẹni bá ṣe jókòó nísìn ẹ̀rí flowers ẹ̀rí everything. We must take it as part of our faith and religious duties that our houses
our places of work, our environment must be clean. Aránṣẹ́ Ọlọ́run bá lọ́wọ́ nìyẹn. Ká lè bá rí orí Ọlọ́run bá pẹ́. Ọ̀fun wa ti bàjẹ́. Lọ́ngọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa ti bàjẹ́ nítorí exhaust. Ẹ tún environment ṣe kó lálàáfíà. Oúnjẹ kóúnjẹ ti pọ̀ jù. Oúnjẹ kóúnjẹ processed food. Ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ tá a máa lọ rà ní káàkiri òun ẹ tí mo bá ti máa ń rà tá a máa fi ṣe fáàrí. Dr. Aski, that you can check him on your internet. Dr. Aski. Almost every time wọ́n talk our sí pé kí dẹ́ sọ òun nìkan àdébí wa ti kọ́ wa. Kulu mina tayyibat àbí Ọlọ́run bá ọ̀sọ́ bẹ́ẹ̀ fún wa ni. Ntẹ́ bá tó bá clean ní kẹ́ máa jẹ ntó clean. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan tá à ń jẹ yìí aburú gan ni o. Shawama, pizza, junk. May God bless you, sir. Junk. I was at the factory where they produce. Ẹ lọ lóru náà, ẹ lóru kálíbà lálàáfẹ́ ránṣọ́ lọ́wọ́. Iyọ̀ àti ṣúgà ni wọ́n kó pọ̀ mo wà níbẹ̀ ni mo dẹ̀ ń bi òyìnbó léèrè pé kí lẹ fi ń ṣe kinní yìí? Ó ní nǹkan táwọn fi ń ṣe ni mò ń wò yẹn. Àti ṣúgà ló ń jẹ, ṣúgà àti iyọ̀ ló ń jẹ. Meanwhile, kó tó di pé wọ́n develop kìíní àwọn ìyá wa máa ń lo irú láti fi prepare oúnjẹ fún wa tó dẹ̀ máa ń dùn gan-an. Ránṣẹ́ Ọlọ́run bá lọ́wọ́ nìyẹn. Ẹ mu omi kó pọ̀. Ẹ bẹ̀rù láti yàgò fún nǹkan tí carcinogens ó ti pọ̀ jù nínú jíjẹ mímu wa. Ìgbọ́kúgbọ̀ ń ba sísítẹ́ẹ̀mù bọ́dì jẹ́. Orin kórin máa ba mental makeup èèyàn jẹ́. Bẹ́ẹ̀ dẹ̀ ni ọ̀rọ̀ kọ́rọ̀ a máa alter the sanity of our personality. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.